Pamela, ọmọ májẹ̀mú, máyégún, máyégún, máyégún. Okombi, Shegunabi. Hello, my people and fans of Ambassador Shegunabi. Eku Ojulono, musical videos àti appreciation 6. Àwọn title orí náà ní Ìfẹ́ mi, Májàyé orí mi àti Corinne Kese. All 4 tracks are coming out powerfully. Tí Okoko Bàtò Màtún bẹ́ sí yín létí. Ẹ ṣé púpọ̀. Once again, orúkọ mi ni Ìyáàfin CC Ìbùkúnolúwa Oríìyá. Ẹ ṣé púpọ̀. Dàbọ̀.